eso ti en wo yi eso da en wo lowo mi yi e wo dada o eso yi eso ti mo ko sile yi e wo bo se ri o se mo ruko to nje nje mo ruko ti fruit ni nje beyin bo se nri lakoko na e ma wo pe se nkan jije leleyi awon mi a ma wo pe se so leleyi adu roba o dabi kini roba ti awon omo kekeke fi gba ball kiri ladugo eso ni o fruit ne ki loruko e eso yi won pe ni dragon fruit dragon fruit eso yi ni won pe ni dragon fruit e wo se ri ah olohun to bi o olohun da nkan to po saye o eyin na e wo bo se wa wa yi anfani e po e yo kan e bo se wa yi o fe to bi 5000 naira e yo kokan o fe to bi 1000 ti n ba fe ra mejeji papo bo se wa yi mejeji to ba ko sori iwon a to bi kilo kan 10000 naira si 8000 naira ni won ta bi 8000 naira to 10000 naira ni won ta en to ba mo na dada won le ta fun ni 8000 naira eni ti ko si mo se yo owo oja won gba 10000 naira lowo e gege bi iwadi ta se ile ise lavenda microfinance bank ni won ko fruit ni wo ti se won fe ma ta fun wa o won fe ko wa ni bi a se fe gbe fruit yi dragon fruit ni won pe dragon fruit fruit dragoni won fe ko wa bi won se ngbe ba se fe gbe lodo wa nbi ti awa na si ma bere si ni ri owo nbe won ni ki pe ko to so ko si bi te yan le gbe si e le gbe sinu ike e le gbe sinu ora ko sa ti ri bi kan fide ha ko ma bere si ni dagba to ba ti ndagba won ni laarin ojo perete o ti so e si bere si ni ka lo ba tan dragon fruit eso dragon re ohun le wo dragon fruit eso dragon ki se nkan te kan le dede ni mi kibi awon anfani to wa be se po repete ohun le wo yi a ma ge oko loju yin sin gbogbo yin ma ri awa na ma je a fe wo bo se ma la agbara ti wa na baba wa ti won je oga agba fun le ko pa mo la fenda microfinance bank baba bamidele oyebolu ni won lo ko wole fun wa sabe okuta ni ipinle ogun e ma bo ke wa je anfani idanileko yi eko nipa dragon fruit ohun re o eyin na ti ri pe e ko pa ose to ma pari osu kesan ta wa ninu eyin la ma ti danileko yen o ose to pari osu kesan ta wa ninu eyin ni gbogbo a ma pade ni lavenda microfinance bank fun idanileko dragon fruit gbogbo e ti n gbo lori radio te mo fruit yen re o ehe e ja ge kan ka wo bo se ri aja je kan be dragon fruit la fe ge yi o awon la ge yi o ha e ti ge re ko to ko ti ko ni be le ja ja ma gbe sinu tray ko awon ne yi o wọ́n là ń gé yìí a fẹ́ wo bó ṣe rí wọ́n ní benefit ẹ̀ pọ̀ àwọn èèyàn kan tún wá láti ìbàdàn torí ẹ̀ gan ọ̀pọ̀ gbìmọ̀ pé onítọ́rọ́ torí ẹ̀ ló ṣe wá láti ìbàdàn nínú àwọn àgbẹ̀ ẹ̀ bá ń ṣe òbí ẹ̀ kó wá mú tiẹ̀ ó ti máa ṣí báyìí ẹ̀rí bó ṣe ṣí kúrò nínú èkó ẹ̀ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní jẹ́ ẹ̀rí náà wá mú ẹgbẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú lẹ́yìn ìgbà tá a gé tán àti iyọ̀ fruit wà nínú ẹ̀ ẹ̀ tẹ̀lé èkó ẹ̀ lélẹ̀ ẹ̀ ní jẹ́ èkó ẹ̀ dragon fruit.